Bàbẹ́là láwà nílé àgọ́dọ̀. Bàbẹ́là láwà tàti ń kéde tàti ń káṣà. Bàbẹ́là láwà tàti ń gbédè tàti ń gbàṣà. Lárugẹ bàbẹ́là láwà tàti ń kéde tàti ń fàkọyọ. Bàbẹ́là láwà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Bàbẹ́là Yorùbá. Nínú ètò yìí àbí ní orí ètò yìí la ti rí dájú pé a rí pé èèyàn sọ èdè Yorùbá láì fi èdè míì là, láì fi ìbọ̀kúbọ̀ bọ́. Tí ẹ bá ti gorí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta náírà bí ẹni tó fẹ́ bá wa ta lénìí. Ẹ ti ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta náírà báyìí o. Ṣé ń gbọ́? Mo ń gbọ́ yín. Tẹ́ ẹ bá ṣe ń fi èdè míì sí èdè Yorùbá àbí tí ẹ̀ ń ṣe ìbéèrè tí a fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ máa pàdánù ẹgbẹ̀rún márùn-ún. Ó ti yé mi. Ká wá wò pé èló lẹ wá máa mú lọlé lẹ́yìn ìṣẹ́jú 20 lé díẹ̀ síbi tá a wà yìí. A ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè mẹ́rin ní ẹ̀ka kọ̀ọ̀kan nínú àpótí tó wà níwájú yín. Kí lorúkọ yín? Olúwakẹ́mi. Olúwakẹ́mi. Níbo lẹ ti wá? Ọmọ Ìbàdàn ni mí. Ìbàdàn ní sí ọgọ́ nílé Olúyọ̀lé níbi tó lè ti ń gbà jàre olóhùn. Wọ́n ní ìwọ náà ṣe wá mú bẹ́ẹ̀. Kí ló dé tó fi bẹ́ẹ̀? Ẹ pẹ̀lẹ́, iṣẹ́ ò lẹ́ ń ṣe? Mo ń ta àwọ̀tẹ́lẹ̀ ọkùnrin àti obìnrin. Àwọ̀tẹ́lẹ̀ ọkùnrin àti obìnrin. Ń dà. Níbo lẹ ń gbé? Mo ń gbé ní Àkúrẹ́. Níbo ní Àkúrẹ́? Ọ̀bà ilé. Ó dà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Màá bẹ̀rẹ̀ ń bẹ̀. Níbo ni? Kí lorúkọ nǹkan tẹ́ fẹ́ mú? Níbo lẹ ti wá fẹ́ bẹ̀rẹ̀? Ó dà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ń bẹ̀. Àkànlò èdè. Àkànlò èdè, ó yá. Àkànlò èdè. Àkànlò èdè. Ẹ fà mí sórí àkànlò èdè. Dòdòmídò. Dòdòmídò ní àkànlò èdè. Sára béèrè mi. Ẹ ti pàdánù ẹgbẹ̀rún kan bẹ́ẹ̀ ṣe wà yẹn. Torí kí ni dòdòmídò ní àkànlò èdè? Èmi ò rí ibi tí àkànlò èdè ti jẹ́ dòdòmídò rí o. Tí Yorùbá bá ní kí ni ìfigagbága? Ó yá, kí ni? Ẹni sùúrù, wo bí mo ṣe fẹ́ sọ ni. Báwo lẹ ṣe fẹ́ sọ tí ó ju pé kẹ́ wò mí ojú lọ̀rọ̀ wà kẹ́ bá mi sọ̀rọ̀? Ẹni báwo lẹ ṣe fẹ́ sọ? Ẹ fẹ́ kí n yànnà ní àbí? Ẹ bá yan ṣuṣu ẹ̀. Ìfigagbága. Bíi pé. Bí kéèyàn máa jọ fa nǹkan kó lè bọ́ sẹ́yìn kan lọ́wọ́. Ìfigagbága. Bẹ́ẹ̀ ni bí kọ́jọ́ máa du nǹkan kó lè bọ́ sẹ́yìn kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Ní ìfigagbága. Bẹ́ẹ̀ ni. Ẹ lò ní gbólóhùn. Bíi pé kán sọ wípé wọ́n jọ fẹ́ figagbága bí ẹni tó bá gbégbé orókè òun lá fẹ́ ìyàwó yìí. Ṣé ẹ ti ṣègbéyàwó? Mi ò tí ì ṣègbéyàwó. Ó dà. Ẹ fún wọn lẹ́gbẹ̀rún kan wọ́n ó ti parí mọ́ra wọn. Ó dà. Tí Yorùbá bá sọ pé erin wó, kí ló túmọ̀ sí? Kéèyàn kú. Kéèyàn kú fún wọn. Tó bá ní èèyàn fẹ́ ṣẹ̀yọ́, kí ló túmọ̀ sí? Ó fẹ́ tọ̀. Tó fẹ́ tọ̀, bá ń fún wọn lẹ́gbẹ̀ẹ́.
ẹ ti ní ẹgbẹ̀rún mélòó báyìí. ẹgbẹ̀rún méjì. bá mi yọ wá yẹn. ẹ ti ní ẹgbẹ̀rún mélòó. ẹyọ kan. rárá ẹ ní ẹgbẹ̀rún. ó ti yé mi. ẹ sọ sókè a fẹ́ gbọ́ kí ló yé yín. mo ti rí. kí lẹ rí. iye ẹgbẹ̀rún tí mo ní. èló ni. yóò dáa. kí ni tó bá ní ná pápá bora kí ló túmọ̀ sí. kéèyàn sá lọ. bá mi fún wọn lẹ́gbẹ̀rún kan. tó bá ní eléyìí tó gbẹ̀yìn fi ojú olóore gúngi kí ló túmọ̀ sí. kí èèyàn má mú ore. ìgbé téèyàn bá ṣoore fún yàn sí kí kẹ́niyẹn kó má mọ rírì oore tẹ́niyẹn ṣe fún èèyàn. ó fojú olóore ẹ̀ gúngi nìyẹn. ó dáa fún ẹlẹ́gbẹ̀rún kan. ṣé ẹni tẹ́ ń fẹ́ lọ́wọ́ báyìí. rárá ẹ bá réyàn fún mi inú mi á dùn. olófòfó. sáwọn. kí ló dé. mi ìfọlọ́fòfó. kí ló dé. ó ní máa ṣòwò fóònù. ṣebí torí tiyín náà la ṣe máa ṣòfófó. rárá mi ò fẹ́. ó dáa. ó yá kí ni advertisement ní Yorùbá. ìpolongo. ìpolongo náà ni. rárá kí lẹ̀ ń polongo. ó ti lọ. ó ti lọ. ó ti lọ nìyẹn. ìpolówó. láàmì yọ òkè yẹn. kí ló dé. kí ló dé. kò sí. kò sí. ó yá ẹ bá mi lọ sí ibo lẹ ń lọ báyìí. ìbéèrè gbogbo. gbogbo kí ni. wọ́n kàn béèrè gbogbo sí i. ìbéèrè gbogbogbò. ẹ rí dáadáa. ókè gbò kẹta wà ń bẹ. ẹ bá mi yọ. kí ló dé. ṣé ẹ fẹ́ bá mi jà ni. tẹ̀dẹ̀ ń wò mí. ṣáà ń jà ni. ẹ sọ̀rọ̀ sókè. ó ti yé mi. ó ga ọ. ó yá ìbéèrè kelo nìyẹn. àkílódé ibo lẹ sì dé iwájú ni rárá ìbéèrè yín wà ń bẹ yẹn. ìbéèrè kelo gbogbogbò. ìbéèrè kẹta. kẹta ẹ jẹ́ kí wò. ó dáa ìbéèrè kẹta ẹ dáhùn. kí n dáhùn ẹ̀. ṣé ìbéèrè tó wà ń bí. ìbéèrè yìí ò yé mi. kí ni ẹ kà. ṣé mo lè kà á ní bó ṣe kọ́ yìí. ẹ kà á. torí tí bá lọ sọ lédè Gẹ̀ẹ́sì tẹ́ bá lọ yọ torí wọ́n kọ èdè Gẹ̀ẹ́sì sí. omi ìfẹ́ kọ́. bá mi yọ sóò yẹn. ó yá. kí lẹ fẹ́ kí n sọ. ẹ dáhùn ìbéèrè. mi ò mọ̀. ẹ mọ̀. ó yá bá mi yọ. wọ́n ní why do they say dagunro is inedible. kí ni dagunro. ẹ ti gbọ́ dagunro ò ṣe é jẹ rí. dagunro ò ṣe é jẹ. ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀ ẹ má jẹ dagunro. bẹ́ẹ̀ ni mo ti rántí. ẹ ti rántí ẹ pẹ̀lẹ́. nítorí dagunro ní ẹ̀gún tẹ̀tẹ̀ kò ní ẹ̀gún dagunro ò ṣe é jẹ. ó yá ẹ pẹ̀lẹ́ ẹ kú gbìyànjú. ó yá ìbéèrè kelo. kẹfà. ìkẹfà. ó yá kí ló sọ. ẹ jẹ́ ká gbọ́ kí ni ìbéèrè náà. wọ́n ní
orúkọ wo ni wọ́n fún ọmọ tí wọ́n bí tí kò ké? Ẹ mọ̀ ẹ pẹ̀lẹ́ bá mi yọ òní ẹ pẹ̀lẹ́ ó yá ẹ ń gbìyànjú gan-an kí lẹ rò ẹ bá mi sọ̀rọ̀ ẹ ń gbìyànjú gan-an. Ọlọ́run ni. Èmi kọ́ Ọlọ́run mà ní. Ó yá ìbéèrè kelòó? Ìbéèrè keje. Keje ó yá ó yá. Ṣebí kí n dáhùn? Ẹ jẹ́ ká mọ nǹkan tó ń sọ. Ṣèbó wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ káwọn ará ilé mọ̀ àbí. Ẹ̀yin náà kà lọ́wọ́ yín. Ṣé mi mo fẹ́ dáhùn ìbéèrè ni? Òun rèé gbogbo ara rẹ̀. Irú àlejò lágbà báyìí. Ó yá. Wọ́n ní potters are called amọ̀kòkò. Ṣebí ìwọ lámọ̀kòkò ayé mi o. So why calabash designers are called what? Amọ̀gbá. Amọ̀gbá kọ́, arúgbá ni, àfíngbá. Mi ò gbọ́ rí. Ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. Níbo lẹ ti wá ná? Ìbàdàn. Ó ti tán? Ó yá fún. Ó ti tán. Ẹ gbà. Kí ló dé tẹ wá ń ro sẹ̀tẹ́lẹ̀? Ìbéèrè kelòó? Ìbéèrè kejì. Kejì. Ó yá. Wọ́n ń gbé bọ̀. Owó inú ọ̀rá o. Ọba Àjẹ̀bú. Déjì ni orúkọ. Ṣé kí n kà á ni? Ẹ kà á. Déjì ni orúkọ ọba Àkúrẹ́. Kí ni wọ́n ń pe ọba Ìjẹ̀bú? Ẹ̀gbá dẹ̀ ni Aláké. Yọ. Ẹ tí gbọ́ Àwùjalẹ̀ rí. Ẹ tí gbọ́ rí. Mo ti gbọ́ rí. Kí ló dé? Ẹ dẹ̀ lẹ wá láti Ìbàdàn. Bóyá orí bákan. Orí bákan. Bẹ́ẹ̀ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Ó dáa. Lọ sí ibo lẹ ń lọ báyìí? Abala wo lẹ ń lọ? Ìdámọ̀. Ìdámọ̀ àbí ìdámọ̀? Ìdámọ̀. Bá mi gbé fún wọn. Kí ni duplicate ní Yorùbá? Nǹkan farapẹ́ nǹkan. Ẹ̀hún farapẹ́ kọ̀. Ẹ̀dà. Ẹ̀dà. Ní kí ni? Ní nǹkan tẹ́ ẹ pè. Kí ni mo pè? Ẹ̀dà. Èrè máa wá ṣe àwọn. Ṣáàbà mi fún wọn jọ. Kí ni ìdámọ̀ àbí? Kí ni? Ìbéèrè kelòó? Kẹtàlélógójì. Kẹtàlélógójì. Kí ló sọ? Ekòló. Ẹ jẹ́ kí n wò. Ekòló. Ẹ ti ní ẹgbẹ̀rún kan. Ìkejì ńkọ́? Wọ́n sì fún mi. Yẹ kó máa fún yín ní kọ́mọ́kọ́mọ́. Ẹ gbọ́ná. Pẹ̀lú nǹkan tó ẹ dúró. Kí ni subsidy ní Yorùbá? Kí wọ́n yọ owó ìrànwọ́. Kán yọ owó ìrànwọ́ ní subsidy. Bá ń parẹ́. Owó ìrànwọ́ ní subsidy. Mo gbà á. Báwo lẹ ṣe gbà á? Ṣebí mo sọ. Pé owó ìrànwọ́ wà ń bẹ àbí kò sí ń bẹ? ó wà ń bẹ. Ṣùgbọ́n wọ́n ti yọ. Kí ló dé tẹ́ ẹ yọ? Ṣé mo fún yín ní owó ìrànwọ́ ni? Ẹni wọ́n yọ owó ìrànwọ́. Ṣé ìyẹn wá túbọ̀ sí subsidy ni?
ó yá kí lẹ mú ẹ jẹ́ kí n wò ẹ jẹ́ káwọn ará ilé wò ẹ gbé síta kí ló wà ńbẹ̀ ìbéèrè kelo ìdámọ̀ bẹ́ẹ̀ ni ó ṣe ìdámọ̀ ìbéèrè kelo kẹtàlélógún ó dá yín lójú pé kẹtàlélógún lẹ mú ẹ jẹ́ kí n wò ó dá òun ni. ẹ mọ̀ agaṣọ kọ́ agata ni ẹ ti mọ̀ yẹn ẹ dẹ̀ lọ́mọ Ìbàdàn ni ẹ ṣe bẹ́ẹ̀ lọ́mọ Ìbàdàn ni ṣe bẹ́ẹ̀ lọ́mọ Ìbàdàn ni níbo ni àdúgbò yín Ìbàdàn. máa yọ owó báwo lẹ ṣe ní ara àbẹ̀rẹ̀ ni ẹ ṣe ní màdúgbò yín nìbàdàn. Àrọ́kọ́ níbo ni Àrọ́kọ́ níbo la Àrọ́kọ́ wà nìbàdàn. ní agbègbè ilé iṣẹ́ tó ń ta ọtí. Ọtí kí ni? Ọtí tó ń pààyàn. Ọtí wo ni ò kí ń pààyàn? Ọtí wo ni ò kí ń pààyàn? Ọtí mímu. Ọtí mímu. Tẹ́ bá ń lọ láti ìpínlẹ̀ tá a wà yìí tẹ́ ń lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ibo ni ẹ ti kọ́ máa dúró? Ibi ilé iṣẹ́ ọtí yẹn náà ni mo sọ. Kí ni orúkọ ẹ̀? Orúkọ Gẹ̀ẹ́sì lorúkọ ilé iṣẹ́ yìí. Ẹ sọ. Nigerian Brewery. Orúkọ Gẹ̀ẹ́sì ni. Ilé iṣẹ́ ìpọn ti Nàìjíríà. Kí ló dé tẹ́ fi sọ pé kí n sọ? Kí ló dé tí mi ò ní sọ kẹ́ sọ? Ẹyọ kan tó fi jẹ́ pé owó gangan náà yọ. Owó gangan ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìbéèrè kelo lẹ́mú. Ìbéèrè kejìlélógójì. Kejìlélógójì. Ó yá, ẹ jẹ́ kí n wò ó. Ìyẹn rọ̀. Kí ni? Pátá. Pátá. Torí pé ẹ̀ ń ta àwọ̀ tẹ́lẹ̀. Mo ní tata. Tata kọ́, tata fóònì. Aáyán. Aáyán kọ́. Báyìí yọ. Ìrẹ̀. Cricket. Ìrẹ̀. Wọ́n ní a kì í gbé ẹran erin lérí ká máa fẹ́ sọ wá ìgò kíni? Ìgò ìrẹ̀. Kí ló ń ṣe yín? Ìmọ̀ Yorùbá. Ẹ pẹ̀lẹ́. Ó yá, ìbéèrè kelo. Ẹ jẹ́ kí n wò. Kẹrìndínláàdọ́ta. Ìkẹrìndínláàdọ́ta. Ó yá, kí ni? Àgbò. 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 Ẹ jẹ́ kí n wò. Ẹ gbìyànjú. Ó yá, ṣé ó ti tán? Ẹ fẹ́ bọ́ sí kíni? Òwe. Mo mọ̀ Ìbàdàn ẹ máa gba òwe yẹn bí kíni. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé olóòtú. Kí ló dé tẹ̀ ń wọlẹ̀? Ó ní agbára mi. Kí ló ní agbára ń bẹ̀? Ẹ ń gbìyànjú. A dúpẹ́ fọ́lọ́run. Ó yá, òwe. Wọ́n rí i pé ó rọ̀, wọ́n lanu pé wọ́n ti gbà á. Ó yá, òwe kelo. Ní kí ni?
Owó kélòó? kẹrìndínláàádọ́ta. Kẹrìndínláàádọ́ta. Ó yá, kí ló sọ? Ebi tí kò pa èèrà. Ebi tí kò pa èèrà. Ebi tí kò pa èèrà. Ebi. Ẹ bá mi kà. Bá mi yọ́nà. Ebi tí ó pa èèrà. Ẹ dúró dá. Ṣé ẹ rí ibi tí ebi ti pa èèrà rí ni? Fún wọn ní mi, àkókò ti ń lọ. Ó yá. Ìkélòó? Ìkẹrìnlélógójì. Ìkẹrìnlélógójì. Kí ló sọ? Ẹni tó máa ń tẹ Ẹ̀hún. ọ̀pọ̀ ọ̀pọ̀lọ́. Ẹ jẹ́ kí n wò. Yóò yóò ní ilẹ̀ ògbóni tirẹ̀ lọ́tọ̀. Wọ́n ní pé kí ló túmọ̀ sí? Ṣé ẹ mọ̀? Ó túmọ̀ sí pé kò ń ṣe nǹkan tó da lẹ́nu yẹn ṣe. Ẹ pẹ̀lẹ́. Ó yá ẹjẹ́ àṣẹ ní kánmọ́kánmọ́. Ó ga ọ. Ó dẹ̀ wù mí kẹ́. Ìkélòó? Ìkélòó? Ìkọkànlélógójì. Ìkọkànlélógójì. Kí ló sọ? Ẹni tí kò mọṣẹ́ jẹ́. Á mi rè ṣe. Bá mi fún ọ nílé tó gbẹ̀yìn. Ewu lélẹ̀. Ìkejìlélọ́gbọ̀n. Ìkejìlélọ́gbọ̀n. Ó yá, kí ló sọ? Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára. Kò ṣeé fi sọ́wọ́. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára. Kò ṣeé fi sọ́wọ́. Mú mọ́. Ṣé kì í tún máa sọ́ lọ ni? Ìlú bá wù ú kẹ́ sọ lọ. Bí tẹ bá sọ dé àṣà. Nǹkan burúkú ni kí ni? Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí yàn lọ́wọ́. Wọ́n Yorùbá sọ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára. Ṣùgbọ́n. Kò rẹwà lọ́wọ́. Dámiyọ́. Ṣùgbọ́n alágbẹ̀dẹ ò rọ̀ fún ọmọ ẹ̀. Báwo lẹ̀ ṣe ní mọ̀ ọ́? Owó yẹn ti le jù. Báwo ló ṣe le? Ẹgbẹ̀rún mélòó lẹ wá ti jẹ báyìí? Ó lágbára. Mẹ́rin ẹ kà mọ́ yẹn, èló ló jẹ́? Ìtò wà lẹ́ẹ̀kan mi kò mọ̀. Báwo ló ti fẹ́ kó wọ́n? Ẹgbẹ̀rún mẹ́rin, ẹgbẹ̀rún kọ̀ọ̀kan nìyẹn. Ó jẹ́ ẹgbẹ̀rún méje. Díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Ó yẹ kẹ́ ẹ pajú ẹ̀ dé. Tí kí ni? Kẹ́mi sí mẹ́wàá. Bẹ́ẹ̀ni, tẹ́ bá tún padà wá. Bá ṣe ṣe nìyẹn. A máa pàdé ní àkọ́tún ètò ní ìgbà míì. Tẹ́ bá fẹ́ kópa ní orí ètò Bàbélà, ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń wọ̀n ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ tí ẹ fi ń wò wá lọ́wọ́ yìí. A máa retí yín. Ṣé wàá pa? Ṣáà ń jà ní. Kọ́ọ̀tì kọ́ọ̀tì. Bá mi yọ kọ́ọ̀tì yẹn. Ó dàbọ̀. Bàbélà la wà nílé agodo. Bàbélà la wà tá ti ń kéde tá ti ń káṣà.